lomu ko se ibrahim lo pase pe mosasi la ko sibi won si joye wa pe lana na ile di ni be allah akbar iwa fa ki lo nse leni lo to lowo da lo to ni gbogbo ke karama kama pariwo yin kiri ama ki le ti se sesin beni kini contribution yin si islam then ba geni aben tun se awon eyan wa ni aben tun se in ta won baba se lana le ni o beni taba si ri ti baba se o kami oro oro ninu oro to po ni o beni olodun fa won baba domo to ni ola to po beni lati bi to ti bere ti oni bi to lopin awon ile eni olodun ti won ba gba fura won ti won se ba se ni kan ma se ko si ti o daru nbe amen eyan le joko sori aga ko se eni to je pe ase gbogbo nti nbe lowo re eni te le foju re na ni o si nbe nu won amen ama mi fe ki oro yi po ta ba lo ka to baba usman foji in gba pe ti baba lo sodi ni to ti awon meji nu won se ola kaakiri ni north ti won dara ama yi ta gbara baba won be lara e inu ile lo n wa ohun o tun pe bi ede eyan oke re de eyan isale re ejulani won si n dara awon fulani ta so na ni baba usman fodi en awon se wula ti gbo yesi baba yesi so bi ki bi tu bi kiri mo fe ka to sadua mo fe so bi la ka itemi ti mo bi baba wa faleki ti to faleki ta na ko baba se u banji faleki ta na da won mo baba se asan dem nina won agba fa ni leyin se ibrahim o mo pe baba faleke yi o mo tin je isa awon baba ti wa lo so yin awon se o si le ni jota won ati baba oro si mo baba lo fa ton jo padi ara won pe ala won mo lojo nina won karama ti baba lo sodi dan so won e je wa pada ko nbe ni doto jo aye wa lo to lo to lo to lo awon yen wa wo pe ile ola ni ile ola ni le baba se o banji bo fe bo ko fo la ba nbe leyin ola nbe le elomi na omo ya mi se jeje ola ntola ni olohun o fa won elomi idake nipa ko fe keyin soro ko tumo pe yin nikan le mo ro so o tumo pe yin nikan le leyan lodo amo ni jo te ba rira yin awon si wa mo kori kan iza kun ta fi amo je pada ti ni awon kanu ati ti baba ni so la fi sadua awon yo pe ile yi a fe mo ntin je lara won baba se o ka mi le ko won bi ile gbogbo gba sáwọn nìkan ni wọn pe wọn ó ti béèrè gbangba wọn ó ti béèrè nkọkọ káwọn èèyàn tó gbà fún yàn wọn ó dùn ẹ wò ọlọrun gbáyé kalẹ wọn dà nẹbi mọmọ náà láàmú wọn wá ní ilé ká ilé àwọn fúlàní ẹja mọ tí wọn fi ń ṣọlá bàbá wọn sì ti pè wọn pé ẹ mọ májòjì wàárín yín o nígbà tí ẹ bá májòjì wàárín yín ẹ fún agbára yín ká òun náà fi ní agbára tọ̀dọ̀ tiwa náà dọwọ́ wa nígbà tá a bá ti jẹ káwọn ẹni tí ẹnu wọn ò tọrọ já sọrọ wa wọn lè banú ilé ọlá jẹ wọn wá lè fẹ aráàta tí bàbá ní kán mọ fẹ ìyẹn wá lè fẹ obìnrin kan wọlé ìyẹn wá ti rí pé tó bá ti ń ṣe nǹkan wọn máa ń gbóúnjẹ lọ bá nítorí èyí tó jẹ àṣírí bàbá wọn inú ilé lòun wà wọn wá máa gbé jíjẹ lọ bá nínú ilé òun ò mà jẹun ìyàwó yìí wá fẹ kí làwọn ṣe wù lè ṣe iwọ obìnrin náà tó fẹ́ràn pé mi máa ń fẹ́ mọ tí sẹ́wù fi mí ìfẹ́ mọ láà sẹ́wù wọ́n padà kankan mí bẹ táníyàn rẹ bá ti dọ̀tí. bẹẹni ọkàn tó fẹ. ó wá wájú wá lọ títí lálẹ pé mo fẹ́ mọ tí wọ́n ń gbé lọ nílé yìí ọlọ́run òjò rí ó wá gbalé ọba lọ pé àwọn tẹ́ ń pè ní sẹ́wù tẹ́ ń pè láà fún àwọn èèyàn ìmọ̀ kọ́lọ́run nìkan ni wọ́n sin nǹkan míì ó ní yàrá kan yàrá mọ́wọ̀ ni bí wọ́n ti ń pariwo gbogbo wọn ní ilé sẹ́wù náà lóṣòdì wọ́n ní yàrá kan tẹ́nìkẹ́ ìwọ̀ kò síbi tí yóò lè wọ́n nílé baba kò sí dójọ́ ní àbájáde baba fálákì kò sí ní yàrá kan tó lè wọ̀ torí àwọn ẹni àṣírù indi gbogbo tí wọ́n ń gbé kiri kèrè dìgbà tó bá tó gbénu lé tó bá ti ní máa jẹ́ ọlọ́run sì dé gbogbo ayé wọn ìbáàdà tún lè là kéèṣe tọ́dọ̀ tèmi àti ẹ ó gbé kúrúbánu lọ láàárọ̀ ọjẹ́ mi lọ sínú bí yóò bá ti dáhùn nǹkan ó mọ̀ sí ọ ìyẹn ìṣe kún fáyà kun ó wá lè pọ̀ bá pé nǹkan ṣẹlẹ̀ nílé àwọn àfààyè inú ilé ọlá la mọ léèyàn sí ilé àfáàní ìtọ́ sọ ìta àbá bá ń bẹ̀ ápẹ́ olórí ni àmọ́ bí ti ń sọ fọba ara ismaila razami ti ń bẹ lára ìyẹn ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ láàfin ọba ìtorí àwọn tó kù méjì yẹn a mọ jáde lọ ṣe wáàsí ìyẹn wá jáde inú ilé wá bẹ̀rẹ̀ sí ní wọnú igbó lọ kọ́ ẹ̀wọ̀n tí ọba aránṣẹ́ tó dé èyí tó jẹ́ èèyàn lókè ẹranko nìsàlẹ̀ ó ìgbà tí wọn fi dé wọn béèyàn kankan bẹ wọn wá lè padà sọ fọba pé alábòsí lobìnrin yìí o
idagbe te fun na la se abe ori re ni Allah akbar awon aburo meji ti wa gbo iro ti dodo won pe nkan sele won bere si ni lole igba ti won fi dele won baburo won be won wa ri tetis bi tin lo won wa banugo o wa ni eje so fun ajago nbi intayin fi nje ije wilaya gbogbo oro ti mo so yi a lo ni bere ni o inu ya wa afa lo waju eni tin be lori aga ko se jeje pelu awon tin be labe re eyin te nbe labe e mo da ijoba eni tin be loke fu be ba to da ba se to le se ibrahim ta pariwo kiri nu o eyin to ja ni fa agba yo joko bo ti lehun koruko sehu mo yin si de gato ile nle ni o joko ti o fi mo ba sehu mo yin soro laye le ni nilu ti wa yi omo keugan ko fe o fe bu afa gan mole ni afa wa ya je ko mo pa wa lo ga re ata ni fe gba ko le mo mu bo se wa se ba o ni e je yin on dan ti baba wa fun mi fun yin ki to mo lo tori mi ti fe bo tori won ni ke ma fe ajoja me ti fe o si lo so nkan bayi laafin oba amo gogo nte nlo odo mi ni baba wa fi si e da fun ta lo mo bi ti baba se o falake fi si Allah ara gogo awon abu na iwon lo fi si wa ba net yi o tun mo fe mi ati muridi mo fa dola ali fa kan jalu fa kan lo mo gbe se wu lori nkan gogo in ti so be to ba ba lodo enikan ta ni yen re ba da o si mo ba pa le nbe wallahi e ma dale awon se wu e ma dale awon ma fa ru bo ba dale won ru ile re o le to o wa ni o wa po paun jaje opa sandan na nu o wa po jaje oni egba asiri nu ile wa ni e le mo lo en ti mo ba lo be ni pe awon ti won se wa si loju meji taye na ga o sewu odo won ko la siri olodun wa iyi to wa nnu le lodun tara won da won ti ta lo olodun da mo sa je kemi baba ali fagun amen a se ifati akaya ta kurisi me wa ko la mo ko la salatul fatime wa liruhi maulana sheikh ahmad yusuf banji ali falaki ti baba lo soji awon alifa o mo so fun wa ti baba lo soji komo yan nitori asiko ni ti baba lo soji nkan ta won se wu pe asiri olodun tolohun fun won awon eni olohun sabosi olodun fun e lomo keu o fi ikhlasiya o fi si lara o wa fe pamo o ni han melo melo se wu mi to fi omo le keu dara pe mi mo lele iyen na wa ri re o so era e di se wu agba kọ́rọ̀ bí o lè àsáfà àwọn àbàtà náà yẹn àwọn bá ṣe ara rẹ jẹ àwọn ilé ìta sọ ìtún wọn fi padà sọdọ ọlọrun bọba rọmọ sẹwù tó kéré jù bí wọn ti mọ tẹyìn pẹlú múrù bàbá sẹwù bàjí bọba rọmọ ọmọ ilé kéwù náà àwọn alákọjẹ kórí wa pé ọmọ bá ọ̀la rẹ jẹ látẹyìn pẹlú sùúrù ni wọn fi mọ wálé sẹwù sẹwù wa sọ fún wa pé ibi tá a bá dé yìí ẹ já lọ pé ń tó lọhùn fún ní kálukú ẹ lọ pé bàbá wa bá ń jí ìmọ látọ̀nà fún bàbá lóṣòdì bá a ti kéde bàbá ò ní lówó fún yàn láyé ẹ lè sọ fún wa pé a fẹ́ nǹkan báyìí bàbá sì ní bí nìkan kúlù sheikh bí ìdílé láì àbí ìdílé sheikh bàbá ni ẹ lọ bá àwọn sẹwù sì ṣe nǹkan yẹn wọn sì ṣe saraki ni ẹ igi tó ní wọn ní dúró pé wọn ní kọ mọṣáláṣí bẹ ajẹ ọjọ yẹn ló jáde kó láàyè bẹ fúnra rẹ sínú karama ta mọ ni ó pọ ọ̀nà dákun àná wọn ti da ẹni wọn ti sunwọn ọlá wọn ò lè bàjẹ ìsira jẹmí ìlà wà láwọn fi géèrì mọ òdì ẹyìn wà láàyò dìhun oníjẹmí ìlú àyìnàmọ sóríà gbogbo àwọn afáàgbà kìí ṣàwádà wa ń bí o à ń sọ fáwọn tó kù ẹ máa ṣe dáadáa ẹ máa ṣe pé àwọn ọmọ yín nìkan lè fẹ́ sọ dèèyàn ẹ mọ ọmọ tí ó tún lè yín ṣe nígbà tẹ́ ẹ bá sí ń bẹ̀ mọ́ ọ̀nà dákun ibi tá a dé yìí ilé bàbá ilé ọlá ni ilé ẹnì kankan wa lọ́nà dákun mọ́ ṣàbá wa sọ ilé ọlá ibi tá ẹ bá lọ́gi sí tí ò bá tọ́kẹ́ ẹ lọ́gi síbẹ̀ náà ẹ lọ síbẹ̀ wàlá yùdí ẹ̀hún lè jẹ̀mí ìlú àyìnàmọ̀ sùúrìà gbogbo bí tíyàn bá ṣe dáadáa sí bó tilẹ̀ kó pẹ́ tó dáadáa ó padà sanra rẹ̀ káwa mú tẹ̀síwá wa ká ṣe ayatollah kursi mẹ́wàá kúlúwà láwọn mọ́kànlá salatu fati mẹ́wàá jẹ́ẹ́jẹ́ láàfin ṣe adiyata minna ilá ruhi maulana sheikh yusuf ẹgbẹ́ bíyàn bá tóbi jẹ́ orúkọ rẹ̀ ó fi yẹ lẹ́nu nínú kẹ́ni wọ́n wà nínú kẹ́wọn làwọn ta dúró yìí nínú kẹ́wọn làwọn ta jókòó yìí nínú kẹ́wọn ni bàbá alifa ibi tí gbogbo wọn ti ń dára àti gbogbo àwọn abiná sheikh ọlọ́dàkùn mọ́ fi àárẹ̀ mọ́ fi ìdààmú bẹ́ẹ̀ nìkan kan yín gbogbo ọmọdé bá wà àti ilé bàbá wa gbàmọ́lá náà sheikh muhammadu al-awwal.